ẹ kú dédé àsìkò yìí gbogbo ilé. Orúkọ tèmi ni Glorious ọmọ Awódìrẹ. Ìtàn tí mo fẹ́ sọ yìí nínú odù Ògúndàngbédé ni ó ti jẹyọ. Àwa mélòó ni a lè sọ ìdí tí a fi ń bẹ̀lẹ̀ sin òkú nílẹ̀ Yorùbá? Ìdí yẹn ni mo fẹ́ sọ. Nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ wọ́n máa ń sọ òkú nù ni, wọn kì í bẹ̀lẹ̀ sin òkú. Àmọ́ ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní sin òkú. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún èmi fẹ́ sọ fún yín báyìí. Ọkùnrin àti obìnrin kan wà, tọkọtaya ni wọ́n nífẹ̀ẹ́ ara wọn gidi gan-an ni ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìgbéyàwó wọn. Orúkọ ọkùnrin ọ̀hún jẹ́ Ọ̀rúnmìlà, tìyàwó ń jẹ́ Ìdí. Ọ̀rúnmìlà àti Ìdí wọ́n fẹ́ràn ara wọn gidi gan. Àmọ́ bí wọ́n ṣe ń bá eré ìfẹ́ wọn lọ, nǹkan kan ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Ìdí ó bẹ̀rẹ̀ sí ní yàn àlè. Ó wá nífẹ̀ẹ́ àlè rẹ̀ débi wípé ó ń wá gbogbo ọ̀nà láti kúrò nílé Ọ̀rúnmìlà. Àmọ́ Ọ̀rúnmìlà ó nífẹ̀ẹ́ ìyàwó rẹ̀ débi wípé tí Ìdí tó bá gbé ìjà wá, Ọ̀rúnmìlà á fi omi tútù á fi pẹ̀tù sí nínú. Ó wá lé débi wípé tíṣẹ̀lẹ̀ bá ti ṣẹlẹ̀, Ìdí á ní, ẹ wo ọkọ mi, máa kúrò nínú ilé ni, má ti para mi sí ẹ lọ́rùn ni, kí ló ṣẹlẹ̀ gan-an, má pa. Ìdí Ọ̀rúnmìlà tó bá ti gbọ́ gbólóhùn, á ní, àyà mi kò tí ì tó bá wọn, mọ́ kúrò, mọ́ para rẹ̀. Ká tó wí ká tó fọ̀, Ìdí á ní, Ọ̀rúnmìlà, má para mi sí ẹ lọ́rùn, má kú ni, mo ti fẹ́ kú gan ni. Ìdí ti mọ̀ pé tóun bá kú ṣe ni wọ́n á sọ òun sínú igbó. Ó ti wá ń sọ gbólóhùn yìí, ó ti ń sọ lálákọ̀ọ́kọ́, ń sọ lẹ́lẹ́kejì. Ìdí ló sì máa ń jẹ̀bi ọ̀rọ̀ náà o. Tí Ìdí bá fẹ́ gbómi, ọkọ rẹ̀ lábà gbé. Bó bá fẹ́ lọ́tà, ọkọ lábà lọ. Ọ̀rúnmìlà ó fi ayé dẹ̀ lọ́rùn débi wípé nítorí pé ó nífẹ̀ẹ́ ìyàwó rẹ̀. Tẹ́ bá rí láyé di òsì, ẹ rí pé àwọn ọkùnrin wọ́n nífẹ̀ẹ́ ìyàwó wọn ju bí obìnrin ṣe nífẹ̀ẹ́ tọkọ lọ. Àtayé àtijọ́ ló ti wà. Àtayé àtijọ́. Nígbà tó ṣàyà, Ìdí wá rí pé pẹ̀lú gbogbo ohun tóun sọ yìí, ọkọ òun kò bóun jà. Ó wá ní, àlè mi ò mọ táàsì. Ṣé o mọ̀ pé a máa ń sọ òkú nù ni? Tí n bá ti sọ fọ́kọ mi pé ń para mi, ń kú ni, màá wá ṣe bíi pé mo ti kú. Tí n bá ti kú yìí, tí wọ́n bá ti so mí, tí wọ́n bá ti lè jù mí lọ sínú igbó, ìwọ wàá múra bí ọlọ́dẹ alágbára kan, wàá tẹ̀lé wọn, wọ́n á tú mi. A bá kúrò lù, a mọ̀ bá eré ìfẹ́ wa lọ. Ká mọ́ fọ̀rọ̀ gùn, bí Ìdí ṣe délé, ká tó wí ká tó fọ̀, ọkọ mi, mo fẹ́ para mi, ìjà lónìí, ìjà lọ́la, kí ṣe bá ṣe bẹ̀rẹ̀ fẹ́ wa rèé, kí ni ká tó wí. Ìdí ó bá ṣubú lulẹ̀, ó bá dákú. Ọ̀rúnmìlà bá ń gbọ̀n pé, ẹ gbà mí, eré ni mò ń ṣe, Ìdí ó yá jì, jọ̀ọ́ ṣàánú mi. Ó pe gbogbo èèyàn, kásàṣó wọ́n gbé Ìdí, wọ́n gbé lọ sí inú igbó. Àlè tọ̀hún tó ti sọ fún èyí náà nífẹ̀ẹ́ rẹ̀, ó ṣe bó ṣe sọ fún un. Bí èyí ṣe lọ sínú igbó, ó lọ tú Ìdí sílẹ̀, bí wọ́n ṣe lọ sí ìlú míì nìyẹn. Nígbà tí wọ́n wá lọ sí ìlú yẹn, à ń pe ìlú yẹn ní Èjìgbò. Ní Èjìgbò yẹn, ó ní ọjà kan tí wọ́n máa ń ná. À ń pe ọjà yẹn ní ọjà alẹ́. Gbogbo èèyàn ló máa ń ná ọjà yẹn. Ìdí náà wà lára àwọn tó máa ń tajà nínú ọjà yẹn. Ó wá di ní ọjọ́ kan, ṣé mọ̀ pé wọ́n ní ọjọ́ gbogbo tó lè, ọjọ́ kan. Ó wá di ní ọjọ́ kan, ẹnìkan tó wà ní ìlú Ọ̀rúnmìlà, ó wá ná ọjà ní ọjà Èjìgbò. Ó wá rí Ìdí tó ń ta ilá. Bó ṣe ọ̀tọ̀ ni tó fẹ́ rà tẹ́lẹ̀ o. Bó ṣe wá rí Ìdí, ó wá wò pé ojú ìjọ ojú tí mo dá mọ̀. Ó ń wojú Ìdí, Ìdí náà ti wá dá mọ̀. Ó wá wò pé èéṣe tí arákùnrin yìí tó fi ń wò mí. Ó ṣà ń wò, ó ń wò. Ìdí wá sọ̀rọ̀. Bí ó ṣe rí pé arákùnrin ọ̀hún ó ti ń wò òun jù, arákùnrin ọ̀hún bá ní, ẹ wò, mo fẹ́ ra ilá. Bó ṣe débẹ̀, kàkà kó ralá kò ralá, níṣe ló ń wòdì. Ìdí wá fohùn, ó ní pé ìdí pìí, èèrà pìí. Ó kú lé ọkọ, ó
ó lọ rèé jí ńlé àlè bó kó lọ kó lá bó bè ní ó bè ní èwo làbúrò ojú ọlọ́jọ́ tó rọjà lọ́jọ́ Èjìgbò àìwò ojú òkú ló ń wò nù. Bí arákùnrin yẹn ṣe gbọ́ ó ní mo sọ náà òkú lóbìnrin yìí. Kété tó gbọ́ àìwò ojú òkú ló ń wò nù bó ṣe sá lọ nù. Níbo ló sá lọ? Ó sá lọ ìlú Ọ̀rúnmìlà. Ó fẹ́ lọ sọ fún ọkọ ìdí pé mo ti rí ìyàwó rẹ̀. Ó sì débẹ̀ ó ní Ọ̀rúnmìlà mo ti rí ìdí. Ọ̀rúnmìlà ní bó o ìyàwó mi ti kú ó sàmọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀ kó tó a ní mo rí ìyàwó rẹ̀ kódà mo tún gbọ́ wípé ó lọ́kọ níbi bẹ̀ ìyẹn ní kò ṣeé ṣe. Ó ní òun ò lè parọ́ ń gbọ́ ó dà kò burú ìwọ ó yẹ tẹ̀lé lọ sí ọjà Èjìgbò kẹ́ lọ bá ń gbé ìdí wá. Ní kété tí arákùnrin yẹn lọ sí ìlú Ọ̀rúnmìlà ìdí ti lọ bọ́kọ rẹ̀ èèyàn àlè. Ó ní ọkọ mi ohun ìlú tí ó mú mi fẹ́ gbèlú ìmọ̀ jẹ́ ká kúrò. Ìyẹn ní síbí wo ló ní onífẹ̀ẹ́ bíbí ó ní mi tiẹ̀ fẹ́ gbọ́ sóbì jẹ́ ká kúrò nílùú báyìí owó etí ẹ má gbàgbé ìyẹn náà nífẹ̀ẹ́ rẹ̀. Ó ní kò sí ìyọnu ká tó rí ká tó fọ̀ wọ́n di ẹrù kínní wọ́n di kejì wọ́n di kẹta wọ́n bá palẹ̀ ẹrù wọn wọ́n bá kó ẹrù wọn lọ. Kí àwọn èèyàn tí Ọ̀rúnmìlà tó rán níṣẹ́ kí wọ́n tó dé Èjìgbò ìdí àti àlè rẹ̀ wọ́n ti fẹsẹ̀ lọ. Nígbà wọn wá padà délé wọ́n ní àrí ìdí mọ́ o. Ọkùnrin yẹn wá fi ń dá wọn lójú pé mo rí ìdí. Ọ̀rọ̀ di mọ̀ tí ó ṣẹlẹ̀ ká lè bá fi òpin sí àkúdàáyà. Ó kúnlé ọkọ ó lọ rèé jí ńlé àlè ká lè bá fòpin sí à ń bẹ̀rẹ̀ sí ní sí àwọn òkú tó bá kú nílẹ̀ Yorùbá. Ìtàn bá parí o. Ẹ ṣé gan ni.